kíkú ọdún òun nílùú wa Ṣọlá ọmọ làwà aláyé ire. ìjà àyájọ́ kíkú ọdún òun nílùú wa Ṣọlá ọmọ làwà aláyé ire. ìjà ọ̀pẹ̀rẹ̀ lòdì jẹ́ ọmọ làwà. wọ́n ti ṣọdún èyí ẹ̀bẹ̀ ajá ṣe mọ́. wọ́n á ṣọ̀pọ̀lọpọ̀ láyé ònínú rọrùn. ìka kí o ṣe ayé bẹ̀ á ká ìdí. ìjà àyájọ́ kíkú ọdún òun nílùú wa Ṣọlá ọmọ làwà aláyé ire. ẹran lọ mẹ́rẹ̀ kẹ́jẹ wẹ́bẹ̀ apẹ̀rẹ̀ kẹ́múyà o. ẹran lọ apẹ̀rẹ̀ kẹ́jẹ wẹ́ apẹ̀rẹ̀ kẹ́múyà o. ẹran lọ mẹ́rẹ̀ kẹ́jẹ wẹ́bẹ̀ apẹ̀rẹ̀ kẹ́múyà o. ẹran lọ apẹ̀rẹ̀ kẹ́jẹ wẹ́ apẹ̀rẹ̀ kẹ́múyà o. òṣèré alèrè wẹ́bẹ̀ aṣàṣe dàdú. ẹran lọ apẹ̀rẹ̀ kẹ́jẹ wẹ́ apẹ̀rẹ̀ kẹ́múyà o. wẹ́ àkànṣòro láyé adé orí ìdòwú o. ẹran lọ apẹ̀rẹ̀ kẹ́jẹ wẹ́ apẹ̀rẹ̀ kẹ́múyà o. ẹdí òdúpẹ́ ẹgbẹ̀fà kan bí ló bá gidi náà ẹgbẹ̀jẹ láyé bí o. torí ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà tó kó ní lẹ́rù lọ ní kójú ẹ̀dí ó rọ́dún kì í ṣe eré mọ́ọ̀dé rárá. Ṣọlá ọmọ làwà òní ọjọ́ ìkẹrìnlá oṣù keje ọdún ní ṣàjọjọ́ ọjọ́ tó kọ́ mọ́ òbí ayé. ọjọ́ ayọ̀ ìlò níjẹ́ o ọmọ nídọ̀jọ́ bàtújẹ́ fún ọ lórúkọ lọ́rùn ọba. èmi ò ṣàdédé wá rárá rárá. àbúrò rẹ Ọláyínká Lawal ó ní wá kí ẹ̀gbọ́n òun ó ní bó ti ṣẹ̀gbọ́n òun ló sì tún ṣe bàbá òun nínú ayé bí. ó ní torí ó dára nílé o. ó ní Ṣọlá Lawal ó ló dára láwùjọ. ó ní bó ti ń ṣe fẹ́ bí ló sì tún ṣe fara. ó ló ń ṣe fún nílé o ó sì tún ṣe fún àlejò. adé orí ìdòwú aṣọ ìrẹ́ ọ̀gbọ́n ní fàyà lórúkọ lọ́rùn ọba. Ọláyínká ló ní kì í yọ bí ológun ẹrú o. àbúrò rẹ ó ní ọmọ ìyá dùn ún ní. ó ní kíkú má ṣe pọmọ ìyá òun. ó ní kí n kì í yọ bí oníwọ̀n fa ọmọ. ó ní kì í yọ bí ológun kẹ́kẹ́. ó ní kì í yọ bí ọlọ́gbọ̀n àbàjá. mo ní ìgbìmọ̀lẹ̀ àwọn bàbá rẹ̀. ìrọ̀nà àti òkè-àgè l'Adó-Èkìtì níṣẹ́ ilé bàbá tó bí ọlọ́mọ ó ti yá kí n bá ọ délé. eruku lẹ̀lẹ̀ èmi bá máa dórèlé o. mo forí balẹ̀ kí n tó wọlé àwọn bàbá rẹ̀. ọmọ èèyàn tètè igi yàtà ya umeru. ọmọ èèyàn tètè igi yàtà ya ọ̀rọ̀ míyàn. ọmọ alájíkò náà lé àdó kan lẹ́kùn mọ́ dédé iyẹ̀. àjíkò náà lé àdó kan lù gúdúgúdú iyún. ọmọ alájíkò náà kàn ń bèbúrún ẹja ṣe. ọmọ alágídímọ̀ apèṣimọ́jẹ. èṣìkò húgẹ̀rẹ̀ kò bójú tẹ́ o. agídímọ̀ nílé ṣe amójútẹ́rù lólérí. Ṣọlá Lawal mo wà nílé àwọn bàbá rẹ lọ́wọ́lọ́wọ́. ọmọ Ògún ọmọ Akí ọmọ ṣìrọ̀nà àòdì ìfòrírí ayọba. ẹyẹ fò ilérí igi bòmúrin àyàfi igi ayọba rin ló rọ̀nà. tigi tọ̀pẹ̀kẹ̀ ìlúgbó ayọba mẹ́wùmọ̀ ń tọ́rùn. ayékè ìlú lé adó ti àsàn mìíràn. akọgun líhùn abẹ́ni ayẹ̀rẹ́ ọ̀nà gbòjà. kódà kọ́ ọbẹ̀ ní ayẹ̀rẹ́ ọmọ bẹ́bí rẹ̀. ọní ikú o ọní ikú kan mọ́ bí ọní sí ni. àbọ̀ ọmọ pẹ̀ bí ń pàtúrò òkè-àgè. ẹ̀yin lọ́mọ olókè-àgè àdìgbà oṣù tọrẹ. òkè-àgè lulẹ̀ oṣù. táwọn ọmọ mẹ́wàá jù bẹ́ẹ̀ torí kù oṣù mọ́ bá àtàtàrà. ó tún ti ìyá o jáwárẹ̀ lé ìyá rẹ̀. torí a kì í nílé bàbá ká mọ̀mọ́ nílé ìyá rárá rárá. ìdọ̀fin l'Adó-Èkìtì níṣẹ́lẹ̀ ọlọ́kọ̀ tó wà ọ́ wáyé. ọmọ olùdọ̀fin ọ̀jábóyè dé o. ọmọ olùdọ̀fin ọ̀jábóyè
ìbà ilé kẹ́ẹ̀sì ìgbàdé yẹrin lódòfin ọmọ adó ọ̀rá àbíkàrà sábẹ́wù jẹ ìkàrà ṣèjì sínú àgbààgbà tẹ́bí ṣù kókó lulẹ̀ àdó ọmọ ewé òtù ọmọ òróró òjò ọ̀rìngọ́kẹ̀ wí bá ti yóò tún ìlà oró tún ìlà túbọ̀ tún ju akẹ́rìírí lọ́àkú ọmọ ọ̀bẹ ni mọ́tà mọ́mọ́ ráhùn ọ̀nìyàn kọ́nu kẹ̀yìn ráhùn dà kọ́ mẹ́rún bọ́tà ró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 r ọmọ uyi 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 àwọn ike ìmúkọ̀ ó mú méjì ọmọọ̀sẹ̀ ìmú kẹta ó mójú ihò kẹrin ní ẹlẹ́karùn-ún òun ọ̀rọ̀kọ̀ àbọ̀ ọmọ pé adó ìjúlẹ̀ ọ̀ní kọ́bẹ̀ òsìmí ló mọ́nu kọ́bẹ̀ òsìmí lónù akoto agírárá ó lè jíjà kọ́ nìyí o arẹwà obìnrin tí bá bẹ̀ nílẹ̀ nílàdógún tí wọ́n fi ń ṣàyà ọmọ òtàṣẹ nínú tagbélé kejì lérí kéèké ni wọ́n pò kí ilé tẹ̀ yìí àṣèyí ṣàmọ́dù olórúkọ lọ́rùn ọba Ṣọlá Lawal adé orí ìdòwú lórúkọ lọ́rùn ọba ó tẹ̀lẹ̀ yí pẹ́ àbọ̀ wọn pé ẹnìkan kì í káṣe la ìgbó rárá rárá àbúrò rẹ̀ Ọláyínká Lawal